nǹkan tá a fẹ́ kà yìí òun ló sọ nígbà tí wọ́n fẹ́ tún Kaaba kọ́, the rebuilding of the Kaaba when the apostle acted as umpire. Now ṣe rí ibi ẹ máa rí ibi tí wọ́n ti ná géèyàn kan lọ́wọ́ ẹ ti mọ̀ pé òfin yẹn ṣe rí gbogbo nǹkan tá a fẹ́ kà yìí tó ṣẹlẹ̀ yìí Islam ò tí bẹ̀rẹ̀ o. Ẹ tún máa rí wípé Allah tí wọ́n ń sọ yẹn òkúta ni ṣìgìdì ni nígbà tí wọ́n ń tún àwọn òkúta yẹn torí the whole Kaaba àtẹ́rí yẹn àwọn òkúta tí wọ́n máa ń forí balẹ̀ fún ẹ mọ̀ pa máa ń ka àdìtì kan tó sọ pé we used to worship stone. So ìgbà tán máa kọ́ Kaaba yẹn àwọn òkúta tí wọ́n máa ń jọ́sìn fún yẹn tó ń forí balẹ̀ fún yẹn òun ni wọ́n put together ni wọ́n kójọ tí wọ́n fi kọ́ Kaaba yẹn. So nísìnyí tá a bá fẹ́ a máa kà á sìn ẹ máa gbọ́ ó ní ibi tá a fẹ́ kà á dé a máa kà á dé bẹ́ẹ̀ tá a bá jẹ́ lè kà á tán gan if possible. So what ṣé ẹ ti ready? Bàbá mi mo wà ń bí o. All right. So the rebuilding of the Kaaba when the apostle acted as umpire. Bí a ṣe tún Kaaba kọ́ nígbà tí Muhammad ṣe bí báwo ni umpire kí ni ìtumọ̀ umpire bí odindi ìlú ńlá bí òun ló bí adarí ìlú bí adarí umpire adarí ìlú. Now ẹ máa gbọ́ Quraysh decided to rebuild the Kaaba. Àwọn ará Qurayshi wọ́n pinnu láti tún Kaaba kọ́. When the apostle was 35 years of age. Ní ìgbà tí Muhammad jẹ́ ọmọ márùnléní ọgbọ̀n kan nìyẹn. Márùnlélọ́gbọ̀n. Márùnlélọ́gbọ̀n. Ẹ rántí pé táìmù tí wọ́n tún Kaaba kọ́ yìí 35 years iṣẹ́ mọ̀ pé Islam ò tí bẹ̀rẹ̀. Muhammad ìgbà tó máa bẹ̀rẹ̀ sí gba revelation Islam Muhammad was 40 years. So so ibi Islam ò tí bẹ̀rẹ̀ kẹ́ lè máa gbọ́ o. Now, they were planning to roof it. Wọ́n pinnu láti fi rúùfù sí lórí àgbàlá. Láti dá nǹkan bò lórí. Okay. And feared to demolish it. Wọ́n sì bẹ̀rù láti wó palẹ̀. Pé kó má lọ wó now. For it was made of loose stones. Nítorí wípé àwọn òkúta tí kò ní kìmí ni wọ́n fi ṣe. Above a man's height. Tí ó ga ju ìwọ̀n ènìyàn gangan lọ. They wanted to raise it. Wọ́n fẹ́ ṣe kó wá sókè kó ga sókè. And roof it because men had stolen part of the treasure of the Kaaba. Wọ́n sì fẹ́ wọ́n fẹ́ jẹ́ kó ga sókè wọ́n sì fẹ́ ṣíjú bò nítorí wípé àwọn ọkùnrin kan wọ́n ti jí lára àwọn ohun àlùmọ́nì tó wà nínú Kaaba wọ́n ti jí. Okay, which was used to be in a well in the middle of it. Àwọn ohun àlùmọ́nì yìí wọ́n máa ń kó sínú kànga tó wà láàárín méjì Kaaba yẹn irú fọ́tò tá máa fi hàn nìyẹn kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. The treasure was found with Duwaik, a freedman. Àwọn ohun àlùmọ́nì yìí wọ́n rí lọ́wọ́ arákùnrin kan tí wọ́n dá sílẹ̀ bí ẹrú. Duwaik, a freedman of the Muley, yeah. Tí wọ́n ti dá sílẹ̀ láti Muley. Ẹ máa gbọ́ o. Quraysh cut his hand off. Àwọn ará Quraysh wọ́n gé lọ́wọ́ dànù. They said that the people who stole the treasure deposited it with Duwaik. Wọ́n sọ wípé gbogbo àwọn olè tí wọ́n jí ohun àlùmọ́nì yìí lẹ́yìn tí wọ́n jí tán wọ́n wá lọ tọ́jú ẹ̀ sọ́wọ́ Duwaik. Ṣé mọ̀ pé òfin pé ká máa gé ọwọ́ yẹn tó wà nínú Quran tán ní Islam ló mú wá ṣé mọ̀ pé òfin àwọn Quraysh ni àwọn nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ ni òǹgé tán sọ pé Allah ló sọ Allah àwọn yẹn náà ṣìgìdì ní òkúta yẹn ni ọ ẹ ká máa kà á lọ. Among those suspected were Al-Harith, Nufal and Abu Aziz.
àwọn tí wọ́n fura sí láàrin wọn òun ni Al-Harith àti Amir pẹ̀lú Nufal àti Abu Lahab pẹ̀lú Aziz. Wow, Abu Lahab jẹyọ who ní. shared the same mother and Abu Lahab, Abdul Tí wọ́n- Muttalib. tí wọ́n jẹ́ ọmọ ìyá kan náà pẹ̀lú Abu Lahab àti Abul Muttalib. Abdul Muttalib yẹn ni bàbá Muhammad. Abu Lahab yẹn òun ni Ẹ̀gbọ́n ẹ̀, uncle ẹ̀. Quraysh alleged that it was they who took the Kaaba's treasure. Kùrẹ́ẹ̀ṣì sọ fún wọn, ó fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn ni wọ́n jí gbogbo ohun àlùmọ́ọ́nì tó wà nínú Kaaba. Èdè. Okay, mo ń bọ̀. Bẹ́ẹ̀ wo bí ṣe. wọ́n ti jẹ́ kó And sáré yé wa wípé ní àwọn ìran ànábì náà wà nínú àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn nígbà yẹn kó tó di pé ànábì yìí sọ pé òun fẹ́ ṣe tiẹ̀ òun the fẹ́ dá same tiẹ̀ thing náà create. ni sẹ́, the same thing náà ni. And deposited it with Duwake, a freedman of Mali. Àti Kàyẹ̀hùn. Nígbà tí wọ́n jí wọ́n ní wọ́n lọ deposit ẹ̀ síbẹ̀ yẹn nǹkan tí mo kà. And when Quraysh suspected them, Ní ìgbà tí àwọn ará Kùrẹ́ṣì tí wọ́n fura sí wọn, they informed against Duwake, and so his hand was cut off. wọ́n tètè tàn ká wípé Duwake ni ó máa ń kó àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan àlùmọ́ọ́nì yẹn ló máa ń kó sí lọ́wọ́. Wọ́n wá gé ọwọ́ Duwake yìí. It Wọ́n was fi said òfin that ṣàríà wọ́n fi gé ọwọ́ Duwake. ṣe mọ̀ pé ṣàríà ṣe mọ̀ pé ó fi yẹn ni, but Islam ò tí ì bẹ̀rẹ̀ o. Ṣe Bẹ́ẹ̀ni. mọ̀ pé àṣà Saudi ni wọ́n ń gbé wá sílẹ̀ wa. Bẹ́ẹ̀ni. It was said that they had left it with him. Wọ́n sọ wípé wọ́n fi gbogbo àwọn ohun àlùmọ́ọ́nì yìí wọ́n fi lẹ̀ sí ọwọ́ Duwake. And people say that when Quraysh felt certain that the treasure had been with Al-Harith, they took him to an Arab sorcerer. Ní ìgbà tí àwọn ará Kùrẹ́ṣì tí wọ́n fura sí wípé tí wọ́n rí àmì ìdánilójú wípé gbogbo ohun àlùmọ́ọ́nì yìí ó wà lọ́wọ́ Al-Harith, wọ́n mú Al-Harith wọ́n wá mú lọ sí àwọn tó máa ń ṣeṣẹ́ àwòsùnṣe kan, sorceress ní Àwọn tó Arapo. And in her rimmed utterances, she decreed that he should not enter Mecca for 10 years. Nínú ibi tí arábìnrin yìí tí wọ́n mú lọ sí, ìyẹn Al-Harith yìí tí wọ́n mú Al-Harith lọ, arábìnrin yìí wá sọ fún wọn wípé ó pa á láṣẹ fún wọn wípé Al-Harith ò gbọdọ̀ wọlé sí Mecca fún odindi ọdún 10. Ìyẹn ni ìdájọ́ ẹ̀. Because he had profaned the sanctity of the Kaaba. Nítorí wípé ó ti tọwọ́ bọ mímọ́ Kaaba, ilẹ̀ mímọ́ They Kaaba. alleged that he was driving out and lived in the surrounding country for 10 years. Wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n lé Al-Harith jáde kúrò ní ìlú Kaaba yẹn ní ilẹ̀ Mọ́kà. Ó wá ń gbé ní àgbègbè ilẹ̀ Kaaba fún odindi ọdún 10. Now, Kò padà sí Kaaba, kò dẹ̀ padà sí Mecca. Now, a ship belonging to a Greek merchant had been cast ashore at Judah and became a total wreck. Ó wá ní ọkọ̀ ojú omi kan tí ó jẹ́ tàwọn ará Greek, àwọn oníṣòwò Greek merchant. Wọ́n ti mú ọkọ̀ ojú omi yìí, wọ́n ti fi sí ẹ̀bá odò ní Judah. Wọ́n ti wá ọkọ̀ ojú omi wọ́n ti tú palẹ̀, ó ti wreck, kò ṣiṣẹ́ mọ́, wọ́n ti bàjẹ́. They took its timbers and got them ready to roof the Kaaba. Wọ́n jí àwọn gẹdú tó wà nínú ọkọ̀ ojú omi Greek yìí, wọ́n jí àwọn gẹdú tó wà bẹ́ẹ̀, wọ́n wá palẹ̀ mọ́ ẹ̀ láti lè ṣe kíni, láti lè fi dá rúùfù bo Kaaba. Ẹni bá wo rúùfù Kaaba náà ara wọn gi yẹn bẹ̀ tí wọ́n fi rúùfù ẹ̀. It happened that in Mecca there was a Copt who was a carpenter.
ó ṣẹlẹ̀ wípé ní ilẹ̀ Mẹ́kà ó ní ẹnìkan tí ó jẹ́ carpenter agbẹ́gilére. No, àwọn kan àwọn tó ń kanlé. So everything they needed was ready to hand. Gbogbo àwọn ohun èlò tí wọ́n nílò láti fi kọ́ Kaaba yìí wọ́n ti kólẹ̀. Wọ́n ti pèsè ẹ̀. Ṣùgbọ́n wọ́n jí ní o, tẹ́ bá gbàgbé, ẹ má gbàgbé wípé ọwọ́ àwọn oníṣòwò Greek ni wọ́n ti jí, pàápàá jùlọ igi gẹdú yẹn tí wọ́n fi kọ́ Kaaba yẹn. Mi mọ̀ bóyá ti kàrí ńjọ́ kan bí àwọn kan tó bára wọn sùn nínú Kaaba, but ibi yẹn kọ́ là ń lọ. Now, a snake used to come out of the well in which the sacred offerings were thrown. Okay, ejò kan wá jáde, ejò kan máa ń jáde, ó máa ń jáde láti inú kànga yìí. Tó wà nínú Kaaba yẹn. Tó wà ní láti inú kànga tó wà ní Kaaba yẹn, tó wà ní center Kaaba yẹn. Ní ibi tí wọ́n máa ń ju gbogbo ohun tí wọ́n fi ń dá àjọ àbí gbogbo ohun tí wọ́n fi ń ṣe báwo ló ṣe máa ń pe offerings ní èdè Lárúbáwá báyìí. Tó máa fi ń yan sàká, tó máa ń jù sí inú kànga yẹn. Ejò kan máa ń jáde láti ibẹ̀. It was an object of terror because whenever anyone came near it, it raised its edge. Ejò yìí jẹ́ ohun ìbẹ̀rù. Ẹ má bínú. Sọ́dà ń kí bàbá ti dé, ẹ bá gbé wọn wọlé. Okay. Ẹ jọ̀ọ́ ṣe. Olúreṣì, ẹ má bínú. Ẹ jẹ́ kí mi bọ́lé fún bàbá. Okay. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní gift kò ní tán bẹ̀ o. Bàbá ẹ káàbọ̀. Ẹ káàlẹ́ mo kúrò wọ́n. Ẹ káàbọ̀ dájì. Ẹ káàbọ̀ sà. Kí ẹ ti túbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká pa bàtà ní bàbá ń bọ̀. Ẹ máa bá wa power tap. Ẹ jẹ́ ká gbé kíní wọ 50,000. Ẹ jẹ́ ká gbé kíní wọ 50,000. Ẹ tún ibẹ̀ yẹn kà, bàbá mi. It was an object of terror because whenever anyone came near it, it raised its edge. Ejò yìí jẹ́ ohun ìbẹ̀rù gidi gan nítorí wípé nígbà tí ẹnikẹ́ni bá súnmọ́ kànga Kaaba yìí tó wà láàrin méjì Kaaba yìí, ejò yìí máa ń gbé orí sókè. And made a rustling noise and opened its mouth. Ó sì máa ń tu bí ejò, tó bá tu bí ejò tán á tún la ẹnu. So that they were terrified of it. Láti máa fi dẹ́rù bà wọ́n, pé wọ́n lè máa bẹ̀rù ejò yìí. While it was thus sunning, ní ìgbà tí òòrùn bá kàtàrí. One day, God sent a bird which seized it and flew off with it. Ní ọjọ́ kan nígbà tí òòrùn kàtàrí, Allah ó rán ẹyẹ kan, ní ẹyẹ náà wá gbé ejò tí à ń sọ yìí, ó dẹ̀ sá lọ pẹ̀lú ẹ̀. Thereupon Quraysh said, lẹ́yìn náà ni Kùrẹ́ṣì wá sọ wípé, now we may hope that Allah is pleased with what we propose to do. Nígbà náà ni àwọn ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ lọ́kàn àwọn wípé inú Allah dùn sí gbogbo ohun tí àwọn ń gbà lérò láti ṣe. Torí pé ẹyẹ ti gbé ejò yẹn lọ. So wọ́n ti wò pé Allah fẹ́ káwọn rúfẹ́ nìyẹn. We have a friendly craftsman. A ní agbẹ́gilére ọkùnrin kan. We have got the wood and Allah has rid us of the snake. Àwọn ti rí gẹdú jí. Tẹ́ bá gbàgbé, ọwọ́ àwọn oníṣòwò Greek ni wọ́n ti jí gẹdú. Lẹ́yìn tí àwọn ti jí gẹdú yìí, wọ́n wá ń sọ wípé Allah ti ṣe kíni, ó ti bá àwọn pa ejò yìí, ó ti bá wọn gbé ejò yìí lọ. When they had decided to pull it down and rebuild it. Nígbà tí wọ́n sọ wípé àwọn fẹ́ dá Kaaba wó káwọn wá tún kọ́. Abu Wahab, Amir Haid, Abdul Imran, Makhzum, and 131 others got up and took a stone from the Kaaba. Ní ìgbà tí wọ́n ti ń pinnu pé káwọn tún Kaaba yìí kọ́ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n jí yìí, Abu Wahab, Amir, Aida, Abdul, Imran, Makhzum,
àti àwọn 131 nìkan wọ́n dìde wọ́n wá jí òkúta kan láti ara òkúta tí wọ́n kó sí Kaaba yìí. It leapt out of his hand so that it returned to its place. Òkúta yìí wá jábọ́ lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé yìí, ó wá padà sí ààyè ẹ̀. He said, Ó sọ wípé, O Quraysh, ẹ̀yin ará Kùréṣí, do not bring into this building ill-gotten gains. ẹ má kó òkúta yìí ló ń sọ̀rọ̀ wípé ẹ̀yin ará Kùréṣí ẹ má kó ohun tẹ́ ẹ lọ digun jalè ẹ̀ tí ì ṣe ti yín. Àwọn nǹkan ní nǹkan ẹ má kó wá láti wá fi kọ́ Kaaba yìí. The hire of harlots, Àwọn aṣẹ́wó, àwọn aláṣẹ́wó, nor money taken in usury, àbí àwọn owó tí ẹ jí látọwọ́ àwọn ẹni tó nor ní, anything resulting from wrong and violence. àbí ohunkóhun tí ẹ rí gbà lọ́nà àìtọ́, àbí ní ọ̀nà ogun, àbí ọ̀nà wàhálà, ọ̀nà jàgídíjàgan. People ascribe this saying to Al-Walid, Al-Magra, Abdullah, Umar, and Makhzum. Àwọn ènìyàn wọ́n dúró wọ́n wá ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ń sọ fún Al-Walid, Al-Mugira àti Abdullahi, Umar àti Makhzum. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn, pé òkúta yẹn sọ bẹ́ẹ̀. Abdullah Abu Nasjir Maki told me that he was told on the authority of Abdullah Safwan àti gbogbo àwọn tó dárúkọ yẹn. Okay, Abdullah Abdunaji Al-Malik ó sọ fún mi wípé, and ó dẹ̀ tún sọ fún aláṣẹ tí ó jẹ́ Abdullahi, Safwan, Umayya, Khalaf, Wahab, Udhafa, Juma, Amir, Usais, Kab, Lurhai, wípé. Okay. Ẹ ti dárúkọ gbogbo wọn àbí? Wípé mo ti dárúkọ gbogbo wọn wípé. That he saw a son of Jada, Hubal, Wípé òun rí ọmọ Jada. circumambulating the temple. Wípé òun rí ọmọ Jada, Ubaya, Abu Wahab, tí wọ́n ṣe kí ni, tí wọ́n rìn káàkiri, ṣe mọ̀ bí ìgbà téèyàn fẹ́ dóògùn lẹ̀. No, tí wọ́n ń tawaf ní circumambulating yẹn. Wọ́n fẹ́ dóògùn lẹ̀ náà ni, wọ́n yí ilé yẹn po. Nígbà tó fẹ́ dóògùn lẹ̀. And when he inquired about him, he was told who he was. Ṣé mo máa dá padà sí? Okay, ẹ ti ohun tẹgbẹ́ yẹn o. Ní ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ wọn, wọ́n wá sọ ẹni tí ó jẹ́ fún wọn. Abdullah Safwan said, Abdullahi Safwan ó sọ wípé, it was the grandfather of this man, meaning Abu Wahab, who took the stone from the Kaaba when Quraysh decided to demolish it. Ó wá Abdusawaf àbí Safwan wá sọ fún wípé bàbá arákùnrin yìí, ìyẹn Abu Wahab, òun ló já olè tó gbé òkúta yẹn kúrò ní Kaaba nígbà tí Kùréṣì gbìyànjú tí wọ́n pinnu láti lè ṣe kíni, láti gbó palẹ̀. And it sprang from his hand and returned to its place. Òkúta tí Abu Wahab yìí tó fẹ́ jí gbé yìí ó jábọ́ lọ́wọ́ ẹ̀, ó wá padà sí ààyè ẹ̀. And it was he who said the words which have just been quoted. Òun dẹ̀ ló sọ àwọn ọ̀rọ̀ tí a ti sọ síwájú yìí. Abu Wahab was the maternal uncle of Apostle's father. Abu Wahab yìí ó jẹ́ àbúrò bàbá Muhammad. Àbúrò ìyá maternal uncle. Maternal, àbúrò ìyá Muhammad, not paternal. Sorry. He was a noble of whom an Arab poet said. Ó jẹ́ ẹnìkan tí wọ́n pọ́nlé tí àwọn akọ̀wé Arabu sọ nípa rẹ̀. If I had my camel kneel at Abu Wahab door. Olùkọ̀wé yẹn sọ wípé tí òun bá ní
ràkúnmí tó kúnlẹ̀ sí ẹnu ọ̀nà Abu Wahab. It would start the moral journey with the well-filled saddlebags. Kí ni ìtumọ̀ Moro's journey? It was the nobles of the two branches of late Ghalid when noble lineage is reckoned. Refusing to accept injustice, delighting in giving, his ancestors were of the noblest stock. The great pile of ashes lie beneath his cooking pot. He fills his dishes with bread topped by luscious meat. Poet lẹ́ni yẹn. Okay. So poet lẹ́ni yẹn, nǹkan tẹ́ni yẹn sọ nìyẹn. Ó gbìyànjú láti sọ fún wa nínú ọ̀rọ̀ yẹn wípé Abu Wahab yìí ó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn láàrin ìlú tí àwọn máa ń pọ́nlé. Wípé níbi tó ní iyì tó dẹ̀ ní ọládé, ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé tí ẹ bá ṣí ìṣasùn ẹ̀ ìyẹn ìkòkò ọbẹ̀ ẹ máa rí oríṣiríṣi ọbẹ̀, oríṣiríṣi ẹran, àwọn ẹran tó ní kìmí nínú, àwọn ẹran tó ní àlùbáríkà gẹ́gẹ́ bó ṣe máa ń pè. Now, a ti fẹ́ débi tá à ń lọ o. Àwọn ẹran tó máa ń jẹ́ kí ọ̀nà fún dá tòlótòló níbi tí Abu Wahab ní owó dé nígbà náà. Ó kọ àwọn ọ̀rọ̀ yìí nípa ẹ̀. Ẹ máa gbọ́, a ti fẹ́ débi tá à ń lọ o. Then Quraysh divided the work among them. Nígbà náà ni Kùréṣí wọ́n pín àwọn iṣẹ́ yìí fún wọn. Wọ́n ti pín iṣẹ́ yẹn láàrin ara wọn bá. Now, the section near the door was assigned to Abdul Manaf and Zura. Àwọn ìlà kan láàrin wọn tí wọ́n súnmọ́ ẹnu ọ̀nà ẹ̀bá ọ̀nà wọ́n kó wọn fún Abu Manaf àti Zura. The space between the black stone and the southern corner to Makhzum and Qurayshite tribes which were attached to them. Ààyè tó wà láàrin òkúta dúdú yìí àti ìwọ̀ oòrùn kọ́ nìyẹn. Ibi ìwọ̀ oòrùn. Ní wọ́n fún àwọn Makhzum àti Qurayshite, àwọn ará Qurayshi. Tí wọ́n ní nǹkan ṣe, ìwọ̀ gúúsù ni kì í ṣe ìwọ̀ oòrùn gúúsù. Ṣé mọ̀ pé Blackstone tí ó wà ń Kaaba yẹn nìyẹn o, ó ti wà ń bẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀ o, nǹkan tí mo fẹ́ kẹ́ máa dì mú nìyẹn o. Náà ẹ tún máa gbọ́ o. The back of the Kaaba to B. Juma and Sam, the two sons of Amir Hussein Kab Lavi. Ẹ̀yìn Kaaba yẹn wọ́n wá gbé iṣẹ́ yẹn fún Juma àti Sam. Àwọn ọmọkùnrin méjèèjì ti Hussein Kab Luhe. The side of the Hijri to Abdudar, Hussein and B. Assad and Al-Uzza Kuzail. Okay. Ó wá sọ wípé ẹ̀gbẹ́ ibi tí wọ́n ti ń ṣe ìdírà yẹn gangan fún ẹ̀yin tẹ́ bá ti lọ sí Mẹ́kà rí tẹ́ mọ̀ gbogbo ọ̀gangan bí tá à ń dárúkọ yìí. Ó ṣeé ṣe kí àwọn tó ti lọ sí Mẹ́kà rí wà ń bí. Ẹ̀gbẹ́ bí tẹ́ ti máa ń ṣe ìdírà yẹn, wọ́n wá kó iṣẹ́ ibẹ̀ yẹn fún Abdudar, Kusail àti Assad pẹ̀lú Al-Uzza Kusail. And to Adib Kab Lusail, which is the Atim. Àti Adi Kab Luhe tó ń jẹ́ Atim. Now, ẹ máa gbọ́, the people were afraid to demolish the temple. Àwọn ènìyàn ní bẹ̀rù láti lè wó ibi tí wọ́n ti ń ṣe ìjọsìn yìí palẹ̀. And withdraw in hail from it. No, excuse me. Mo ti wà a bit. Where am I? The people okay. were afraid. Wọ́n bẹ̀rù láti wó palẹ̀. Wọ́n wá ń bẹ̀rù láti lè yọ ìbẹ̀rù wọn kúrò ńbẹ̀, the hell.
ìbẹ̀rù wọn. Àbí nǹkan tó máa ń. Al-Walid Al-Mughra said, I will begin the demolition. Al-Walid àti Al-Mughra sọ wípé àwọn làwọn máa wó palẹ̀, àwọn ṣetán láti wó Kaaba yìí palẹ̀. So he took a big axe, went up to it, saying the while, Oh God, do not be afraid. Ó mú kinní tí wọ́n fi máa ń gé igi. Àáké. Àáké tí wọ́n fi ń gé igi. Ó wá lọ sí òkè Kaaba yìí. Ó wá sọ fún wa ní wípé Allah, gbogbo ẹ̀yin èèyàn yìí ẹ ò gbúdọ̀ bẹ̀rù. Oh Allah, we intend only what is best. Ó wá pariwo lóhùn rárá pé Allah ṣó rí wa nǹkan tí a fẹ́ ṣe yìí nǹkan tó dáa ni. Ta ló gbé echo wọlé? Bàbá Trevor wọ́n wà bí wọn ò mọ̀ pé àwọn mute ni. Mo ti bá wọn mute. Okay. Olówó Èkó dà. Wọ́n ti bọ́lẹ̀ olóyè kò gan rẹ̀ kan máa translate bọ̀ tó yẹ pé wọ́n pẹ́ dé díẹ̀ ni. Olówó Èkó ṣe ń bọ̀. Wọ́n máa padà wá. Mo ń bọ̀, ibo la dé náà. Ó ní wípé kí wọ́n má bẹ̀rù pé Allah ṣorí wa báyìí tó dáa la fẹ́ ṣe o. Then he demolished the parts of the two corners. Nígbà náà ni arákùnrin yìí ó wá ṣe kí ni Al-Walid ó wá mú ẹ̀gbẹ̀gbẹ́ méjì igun Kaaba ó wá bàjẹ́ ó dà wólẹ̀. That night the people watched, saying, we will look out. Ní alẹ́ ọjọ́ yẹn gbogbo wọn ẹ̀rù ń bà wọ́n, ọkàn wọn ò tí ì tú sílẹ̀ láti lọ ṣe nǹkan tó ṣe yẹn. Wọ́n wá wò pé káwọn kọ́kọ́ wò lálẹ́ ọjọ́ yẹn nǹkan tó máa ṣẹlẹ̀. If he is smitten, we won't destroy any more of it, and will restore it as it was. Wọ́n wá ń sọ wípé tí Al-Mughra yìí tó bá kú, wípé tí ẹnikẹ́ni bá pa bóyá Allah ló pa àbóhun gangan fúnra ẹ̀ ló kú, wípé àwọn á wá ṣe kí ni àwọn ò wá ní wó Kaaba palẹ̀ mọ́. Àwọn á dá òkúta yẹn padà síbi tó wà. Àwọn á dá òkúta yẹn padà, àwọn ò dẹ̀ ní wó palẹ̀ mọ́. But if nothing happens to him, then Allah is pleased with what we are doing. Wọ́n á sọ wípé tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ sí Al-Mughra yìí wípé ọkàn àwọn ti yọ wípé ó dà pé Allah kò ní nǹkan tó wà against kìíní yìí ó fọwọ́ sí. Àwọn á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wó palẹ̀. In the morning, Al-Walid returned to the work of demolition. Láàárọ̀ kùtùkùtù wọ́n rí Al-Walid, wọ́n rí wípé nǹkan kan ò ṣe, ó padà síbẹ̀ pé àníṣe kíní yìí òun máa wó palẹ̀. Wọ́n á dẹ̀ ti fi hàn gbogbo èèyàn wípé kò sí nǹkan tó máa ṣe yín tẹ́ ẹ bá wó palẹ̀. And the people worked with him. Gbogbo àwọn ènìyàn Kaaba nígbà náà, gbogbo àwọn ènìyàn Kùrẹ́ṣì ọkàn wọn ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ ni wọ́n wá lọ bá Al-Walid tí wọ́n wá jọ ń wó palẹ̀. They got down to the foundation of Abraham. Wọ́n bà á jẹ́ títí tí wọ́n fi dé orísun Abrahamu. They came on green stones like camel's hump, joined one to another. Wọ́n wá rí àwọn òkúta aláwọ̀ ewé green tó dàbí ràkúnmí tí wọ́n tún wá so papọ̀ mọ́ra wọn. Àwọn òkúta. Now, a certain traditionist told me that a man of Quraysh inserted a crowbar between the two stones in order to get one of them out. Okay, arákùnrin tó jẹ́ oníṣẹ̀ṣe Kùrẹ́ṣì kan wá. Ó sọ fún òun wípé arákùnrin Kùrẹ́ṣì kan ó fi idà rárá kìí ṣe idà crowbar, that is what's it called? Irin náà ni ó fẹ́ yọ. Ó fi irin kan ó fi sí àárín òkúta méjèèjì ní èròǹgbà wípé òun fẹ́ yọ àwọn òkúta yẹn jáde. Ẹ máa gbọ́ o. In order to get one, and when he moved the stone, the whole Mecca shuddered, so that they left the foundation alone. Ní ìgbà tí arákùnrin Kùrẹ́ṣì yìí tó fi
irin yìí tó fi yí òkúta yìí bí ìgbà tó yẹ pé òun fẹ́ yọ ẹyàn kan nú ẹ̀ gbogbo ilẹ̀ Mọ́kà yẹn mì jìjì ó mì tìtì débi wípé ẹ̀rù wá bà gbogbo wọn bó ṣe fi foundation yẹn sílẹ̀ nìyẹn. So they had reached the foundation. Ìyẹn ni wípé wọ́n ti dé ibi orísun Kaaba yẹn níbi ìsàlẹ̀ gangan. I was told that Quraysh found in the corner a writing in Syria. Syria, okay. Ó ní wọ́n sọ fún òun wípé àwọn ará Kùrẹ́ṣì wọ́n rí ibi tí wọ́n kọ nǹkan sí ní èdè Syria. Now, Emma Agbo, they could not understand it until a Jew read it for them. Kò yé gbogbo àwọn ará Kùrẹ́ṣì títí tí ará Júù kan tó fi ṣe kíni tó fi ṣe àyàn ògbìfọ̀ ẹ̀ fún wọn. It was as follows. Eléyìí ni ẹni tó ṣe ògbìfọ̀ yẹn sọ. Ẹ máa gbọ́ nǹkan tí wọ́n rí lára òkúta o, òun la fẹ́ kà yìí o. I am Allah, the Lord of Kaaba. Èmi ni Allah, Olúwa Kaaba. I created it on the day I created heaven. Èmi ni mo dá Kaaba yìí ní ọjọ́ tí mo dá àlùjọ náà. Kẹ̀lẹ́rì pókúta ni Allah o. And heaven and earth. Òkúta yẹn ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ òkúta tí No, arákùnrin wa nǹkan tí wọ́n rí lára ẹ̀ ni ẹni yẹn ń tú yẹn. Gẹ́gẹ́ nǹkan tí wọ́n rí lára ẹ̀ tí wọ́n nǹkan tí wọ́n kọ síbẹ̀ tí arákùnrin Júù yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ mọ̀ pé Muhammad ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní gbogbo táìmù tí nǹkan yìí ṣẹlẹ̀. Muhammad was 35 years nígbà tí wọ́n tún Kaaba yìí kọ́. Islam ò tí ì bẹ̀rẹ̀. 40 years ló dẹ̀ bẹ̀rẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ ní 40 years. So ó ti rí lára òkúta pé I am Allah, the Lord of Kaaba. I created this house when I created the heaven and earth. Ṣé ń gbọ́? And formed the sun and moon. Ó yá ẹ sọ̀rọ̀ ẹ ti mú tó. Ó bá ṣé kí n máa kà á bọ̀ ni? Ṣé kí n lọ sí ìdí ọ̀dá? Ẹ̀nà ìsàlẹ̀ dẹ̀ máa wá yẹn 86. Okay. Mo ń bọ̀. Ó ti gbé sí bàdà. Kọ́ máa sọ pé irọ́ là ń pa bóyá orí wa la ti ń sọ. Òun èmi ni mo dá ayé. Ó ti yé yín mo dá ilẹ̀. Skúzà. Mo dá ilẹ̀. Ẹ jẹ́ kí n túbọ̀ yẹn kà káwọn èèyàn gbọ́. Òkúta yẹn nǹkan tó kọ sí lára báyìí ni wọ́n fẹ́ tún ká. Ẹ máa gbọ́. I was told that Quraysh found in the corner a writing in Syriac. Wọ́n sọ fún mi wípé àwọn ará Kùrẹ́ṣì wọ́n rí ibi tí wọ́n kọ nǹkan sí lára òkúta yìí ní èdè Syria. They could not understand it until a Jew read it for them. Kò yé wọn títí tí ará Júù kan fi kà á fún wọn. It was as follows. Báyìí ni wọ́n rí tí wọ́n kọ. Ẹ máa gbọ́ lára òkúta o. I am Allah, the Lord of Kaaba. Èmi ni Allah, Olúwa Kaaba. I created it on the day that I created heaven and earth. Mo dá Kaaba yìí ní ọjọ́ tí mo dá àlùjọ náà àti ayé àti ilẹ̀. And formed the sun and moon. Mo sì ṣú oòrùn àtòṣùpá. And I surrounded it with 7 pious angels. Mo sì yí ká pẹ̀lú àwọn màláíkà 7. It will stand while its 2 mountains stand. Ó máa dúró gẹ́gẹ́ bí àwọn òkè ṣe dúró. A blessing to its people with milk and water. Yóò máa ṣàlùbáríkà fún àwọn èèyàn rẹ̀ pẹ̀lú wàrà àti omi. And I was told that they found in the Magdam a writing, Mecca is Allah's holy house. Wọ́n dẹ̀ tún sọ fún mi wípé wọ́n rí ní Makam ní ibi tí wọ́n kọ sí wípé Mecca jẹ́ ibi mímọ́ Allah. Its sustenance comes to it from 3 directions. Bí wọ́n ṣe ń ṣe àmójútó ẹ̀, ó wá láti igun 3. Let its people not be the first to profane it.
má jẹ́ kí àwọn ènìyàn rẹ̀ kó jẹ́ àwọn làwọn lọ máa kọ́kọ́ profane. What is the meaning of profane? Ni wọ́n máa kọ́kọ́ ṣe fojú di profane, I think. Late Abu Sulaim alleged that they found a stone in the Kaaba 40 years before the prophet's mission. Okay, ẹ má bínú, let me take that place again. Profane is to spoil. Wọ́n wá sọ wípé kí ó má jẹ́ pé àwọn èèyàn ará Kùrẹ́ṣì ló máa kọ́kọ́ bà Kaaba jẹ́. Ẹ ṣeun. So late Abu Salam ó sọ wípé ó allege, ó sọ wípé They found a stone in the Kaaba 40 years before the prophet's mission. wọ́n rí òkúta kan ní Kaaba, ẹ rí o, kò ṣe pé orí mo fi sọ o, ní Kaaba 40 ọdún kí wọ́n tó bí Muhammadu. If what they say is true, containing the inscription, Tí nǹkan tí wọ́n sọ tó bá jẹ́ òdodo látàrí gbogbo nǹkan tí wọ́n kọ yìí. Àkànbí ọlọ́ba mute bàbá mi. Okay. he that soweth good shall reap joy. He that soweth evil shall reap sorrow. Can you do evil and reward with good? Ó ní wípé ẹnikẹ́ni tó bá fúrúgbìn ìkà ibi, ẹni tó bá fúrúgbìn tó dáa ó máa rí ìdùnnú, ẹni tó bá fúrúgbìn ìkà àti mùnáfìkì ó máa rí ìbànújẹ́, ó máa rí ìbànújẹ́. Ó ní tí ẹ lè ṣe ibi kí ẹ sì máa dúró de kí wọ́n fi ire san fún yín. He rewarded, okay, can you do evil and be rewarded with good? Nay, as grapes cannot be gathered from thorns. Rárá o, gẹ́gẹ́ bí a ò lè rí èso àjàrà tí a ó máa gbìn àbí tí a máa ká láàrin ẹ̀gún. The tribes of Quraysh gathered stones for the building. Àwọn ará Kùrẹ́ṣì wọ́n kó òkúta jọ fún kíkọ́ Kaaba yìí. Each tribe collecting them and building by itself until the building was finished up to the black stone. Gbogbo ìran kọ̀ọ̀kan wọ́n ń gba òkúta yìí, wọ́n ń kó òkúta yìí jọ, wọ́n ń jalè òkúta yìí bójá wọ́n jalè ẹni tá mọ̀. Wọ́n ti ń kọ́lé Okay, yẹn báyìí. wọ́n wá ń tò, wọ́n wá fi ń kọ́ Kaaba yìí títí tí wọ́n fi kọ́ parí. Títí tí wọ́n fi dé ibi tí òkúta dúdú yìí wà, tí wọ́n fi dé, tán fi kọ́ dé ibi òkúta dúdú yìí. Ibi tán fẹ́ gbé òkúta dúdú sí ló wọ́n ti kọ́. Up to the black stone, yes. Where controversy arose. Ibi tí ìjà ti bẹ́lẹ̀ rèé, wàhálà délẹ̀. Each tribe wanting to lift it to its place. Gbogbo àwọn ìran yìí wá ń bára wọn jà, ìjà kékeré kan ṣàmọ ìjà àwọn ará Arábù tó bá bẹ̀rẹ̀ wọ́n ti para wọn di. Until they went their several ways, formed alliance and got ready for battle. Àjàjàkú akátá lọ́jà wọn ò rí yanjú títí gbogbo wọn ṣe bínú lọ. Ìgbà tí gbogbo wọn bínú lọ ni wọ́n wá lọ parapọ̀, wọ́n wá ṣara wọn jọ ní ríkìríkì tí wọ́n fi wọ́n wá gbìmọ̀ pọ̀ pé káwọn lọ ja ogun pọ̀ pẹ̀lú ara wọn. Lọ́rọ̀ wípé èmi ni màá kọ́kọ́ gbé òkúta dúdú, ìwọ ni wàá gbé, àwa la máa gbé, òun lọ́jà sí o. Ibi tó pọ̀ lọ́wọ́ wọn. Okay, so níbi tí ẹ bá rántí ibi tá a kà á dé tí wọ́n ń sọ wípé òkúta yìí ni ibi tí wọ́n kọ́ Kaaba dé nìyẹn. Ó kù kán gbé òkúta dúdú yìí débẹ̀, kán gbé ka ibẹ̀. Ibi tí controversy wàhálà máa ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ bàbá ọba Solomon. Ó ní níbi tí wàhálà ti bẹ́ẹ̀lẹ̀ nìyẹn. Gbogbo àwọn ìran kọ̀ọ̀kan, each tribe, wọ́n ń bára wọn jà wípé àwa la máa gbé òkúta yìí rárá, èmi ni mo fẹ́ gbé, èmi ni mo fẹ́ lọ sí, mo fẹ́ kọ́kọ́ lọ sí kí ló ti ń porúkọ ẹ̀, àlùjọ náà. Ìwọ ni wàá gbé, ẹni kí n mọ omi ẹ ṣeun jàre. Thank you so much. Mo ti mọ omi o. So èmi ni wàá gbé, ìwọ ni wàá gbé. Bí bó ṣe dìjà nìyẹn, bó ṣe dìbò lọ yà mí, wọ́n jà. Gbogbo wọn wá túká.
ẹ mọ̀ pé ìmọ̀ ìtú ìmọ̀ ìjọ ni ìmọ̀ ìlàlẹ́ ìjà wọn kò parí o bọ́n ṣe lọ kóra wọn jọ nìyẹn wípé a máa bára wa jà níṣẹ́ àwọn máa jàkú akátá ni àwọn máa para wọn lórí ọ̀rọ̀ òkúta dúdú náà ni o. Oh yeah, the Abdul Dar brought a bowl full of blood. Then they and B Adi pledged themselves unto death and thrust their hands into the blood. Àwọn ará igun kan láàrin wọn tí wọ́n ń pè ní Abdullah wọ́n gbé àgbá ńlá kan wá tó jẹ́ pé ó kún fún ẹ̀jẹ̀ bóyá ẹ̀jẹ̀ ràkúnmí ni kò yé wa wọ́n wá sọ wípé and àwọn àti àwọn ará Adi Kab Luhe wọ́n wá pinnu láàrin ra wọn wọ́n ṣe ìmùlẹ̀ láàrin ara wọn títí dójú ikú láti lè ṣe kí ni wọ́n fẹ́ bára wọn jà láti lè bára wọn jà títí dójú ẹ̀jẹ̀. For this reason they were called the blood leakers. Wọ́n wá pè wọ́n ní mujẹmujẹ àwọn tó ń lá ẹ̀jẹ̀. Such was the state of affairs for 4 or 5 nights, and then Quraysh gathered in the mosque and took counsel and were equally divided on the questions. Eléyìí ni wọ́n ṣe títí gbogbo rádaràda yìí wọ́n ń lá ẹ̀jẹ̀ wọ́n ń mu ẹ̀jẹ̀ wọ́n ń para wọn òun ni wọ́n ṣe fún alẹ́ ọjọ́ mẹ́ta ni wọ́n fi ṣe. Àwọn ará Kùrẹ́ṣì ni wọ́n wá ṣe kí ni wọ́n wá kóra wọn jọ pọ̀ sínú mọ́ṣáláṣí wọ́n wá ń gbara wọn níyànjú to cancel. Ṣé mọ̀ pé Islam ò tí bẹ̀rẹ̀ àmọ́ mọ́ṣáláṣí ti wà torí bẹ́ẹ̀ náà ni wọ́n fi forí balẹ̀ fún àwọn idols wọn ká máa kà lọ. Wọ́n wá nígbà tí àwọn ará Kùrẹ́ṣì tí wọ́n wà tí wọ́n tún ń gbara wọn níyànjú yìí wọ́n tún padà pínyà ní o. They were equally divided on the question. Wọ́n tún padà pínyà lórí ìbéèrè. A traditionist alleged that Abu Umayyah moved who was at the time the oldest man of the Quraysh, urged them to make the first man to enter the gate of the mosque umpire in the matter in dispute. Bí wọ́n ṣe ń sọ wípé ará àlùjọ náà ni wọ́n tó ṣe rí wípé oníṣẹ̀ṣe kan òun ló tún ń sọ níbí yìí òun ló sọ wípé Abu Umayyah Al-Mughira Abdullah Umar Makhzum tí wọ́n kọ́kọ́ who was at that time the oldest man tó jẹ́ wípé ní ìgbà náà àwọn ló dàrúgbó jù nínú àwọn ọkùnrin Kùrẹ́ṣì wọ́n wá gbà wọ́n níyànjú they urged them wọ́n gbà wọ́n níyànjú láti jẹ́ ọkùnrin àkọ́kọ́ láti wọnú ẹnu ọ̀nà mọ́ṣáláṣí yìí ní ibi tí wọ́n ṣe fún Allah the umpire mosque umpire láti lè parí ìjà wọn. They did so and the first to come nǹkan tó sọ pé ẹni tó bá kọ́kọ́ wọnú mọ́ṣáláṣí yẹn àgbàlagbà yẹn sọ pé ẹni tó bá kọ́kọ́ wọnú kaaba yẹn òun ló máa gbé òkúta yẹn sí ìyẹn bá wọn settle ìjà yẹn. Now they did so and the first to come in was the apostle of Allah. Wọ́n ní lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jọ pinnu bẹ́ẹ̀ pé ẹni tó bá kọ́kọ́ wọlé ló máa jẹ́ àáfà àwọn àbímọ ló máa gbókúta yẹn sójú ẹ̀ ló máa gbókúta yẹn sí ẹni tó wá kọ́kọ́ wọlé òun ni Muhammad. When they saw him they said. Nígbà tí wọ́n rí Muhammad wọ́n sọ wípé tí Muhammad ti wọlé tán wọ́n sọ wípé this is the trustworthy one. Ẹni tí a lè fọkàn tán rèé. Ẹ máa gbọ́ táwọn mùsùlùmí bá sọ pé tẹ́ bá ní ẹ fún wa dáadáa tí Muhammad wá ní Muhammad jẹ́ olóòótọ́ Al-Amin the trustworthy one. Ìdí tó fi ń pe Muhammad ní the trustworthy one torí pé òun ló kọ́kọ́ wọnú Kaaba kò ń ṣe pé torí tán bá kẹ́rù fún wọn máa bá ń bẹ̀. So àwọn àáfàá yẹn àwọn ò mọ̀ wọ́n kàn máa parọ́ fáwọn èèyàn torí pé wọ́n ti mọ̀ pé ìtumọ̀ Al-Amin ní trustworthy pé ẹni tá a lè fọkàn tán ṣe ti understand. Àmọ́ ìdí táwọn Kùrẹ́ṣì ṣe pé ní Al-Amin ní pé òun ló kọ́kọ́ wọnú Kaaba ibi tó ti gborúkọ yẹn nìyẹn. Ọ̀rọ̀
ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ms bàbá ó dàbí ọ̀rọ̀ àwọn bàbá wa náà ni àwọn irúnmọlẹ̀ wa tán bá ti ṣe nǹkan kan ní ayé ìgbà yẹn wọ́n máa tibẹ̀ fún wọn ní orúkọ yẹn. ká ṣe máa kà lọ. This is the trustworthy one. We are satisfied. This is Muhammad. Eléyìí ni ẹni tí a fọkàn tán. Ó tẹ́ wa lọ́rùn. Eléyìí ni a mọ̀ sí Muhammad. When he came to them and they informed him of the matter, he said, "Give me a cloth." Ní ìgbà tí ó lọ bá wọn tí wọ́n sọ fún nípa ọ̀rọ̀ ìjà tí wọ́n ti jà gbogbo wàhálà tí wọ́n ti para wọn fún alẹ́ ọjọ́ 5, ó wá sọ fún wọn wípé kí wọ́n fún òun ní aṣọ. And when it was brought to him, he took the black stone and put it inside it and said that each tribe should take hold of an end of the cloth and they should lift it together. Ó wá sọ fún wọn wípé kán fún òun ní aṣọ. Lẹ́yìn tí wọ́n mú aṣọ yìí wá fún Muhammad, ó wá mú aṣọ yìí, ó gbé òkúta dúdú yìí, ó gbé sínú aṣọ yìí. Ó wá lẹ́yìn tó gbé sínú ẹ̀tàn, ó wá sọ fún gbogbo àwọn ìran kọ̀ọ̀kan yẹn wípé kí wọ́n mú igun aṣọ yìí kí wọ́n fi gbé òkúta yẹn dìde. They did this so that when they got it into position, he placed it with his own hand, and then building went on above it. Lẹ́yìn tí torí pé Muhammad ò lè dá òkúta yìí gbé, so ó ní lẹ́yìn tí wọ́n ti wá ṣe èyí tí Muhammad sọ fún wọn pé kí wọ́n gbé sókè yìí, wọ́n wá gbé Muhammad fúnra rẹ̀ ló wá fọwọ́ ara ẹ̀ gbé òkúta dúdú yìí sí ibi igun tí wọ́n fẹ́ gbé sí láàrin ibi tí wọ́n ń kọ́ yẹn náà ní Kaaba. Quraysh used to call Apostle of Allah before revelation came to him the trustworthy one. And when they had finished the building according to their desire, Ali Zubayr, the son of Mutaib, said about the snake which made the Quraysh dread rebuilding the Kaaba. Ó ní Qurayshi máa ń pe Muhammad ní ìránṣẹ́ Allah kó tó di wípé ó di Muhammad tí gbogbo yín ya gba wèrè ẹ̀ ní ìsinyìí o. Rárá ni wọ́n ti máa ń pè ní ìránṣẹ́ Allah kí ó tó jẹ́ wípé Allah pè é. Wọ́n ti máa ń pè ní the trustworthy one. Ni wọ́n ti máa ń pè ní ẹni tí a lè fọkàn tán, olùfọkànsìn. Ní ìgbà tí wọ́n wá kọ́ ilé yìí tán gẹ́gẹ́ bí ó ṣe wù wọ́n lọ́kàn, Al-Zubair ọmọ Abul Mutalib ó sọ wípé ó sọ̀rọ̀ nípa ejò tó máa ń já wọn láyà níta kà láti ilẹ̀ yẹn tó jẹ́ kí àwọn Kùrẹ́ṣì máa bẹ̀rù láti kọ́ Kaaba. Now, ẹ̀yin èèyàn mo rò bí gbogbo wa jọ fetí wa gbọ́ nígbà tí wọ́n tún Kaaba yẹn kọ́, Islam ò tí bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n débi foundation ìsàlẹ̀, wọ́n rí òkúta kan tí wọ́n kọ nǹkan kan síbẹ̀. Wọ́n ò mọ̀ tún mọ nǹkan tí wọ́n kọ sí. Wọ́n lọ pọ̀ ọmọ Júù kan kó wá ṣàlàyé fún wọn. Ìyẹn sọ fún wọn pé nǹkan tó kọ síbẹ̀ ni I am Allah, the Lord of Kaaba. I created it on the day I created heaven and earth and formed the sun and moon. I surrounded it with 7 pious angels. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí ó dẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n gbọ́ yẹn Muhammadu náà tí ó mọ̀ pé torí ẹ̀ mo ń sọ pé Allah òkúta ni. Ṣé ẹ understand? Òkúta. Àwọn òkúta tí wọ́n ti ń forí balẹ̀ fún gbà yẹn kí wọ́n tó kí ẹni pé gbogbo bí Muhammadu ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Now, ìgbà tí wọ́n wá kọ́ ilé yẹn tó kọ́ dé ibi tí wọ́n ti fẹ́ gbé òkúta dúdú yẹn sí, tíjà bẹ́lẹ̀ láàrin wọn. Wọ́n ní ẹni tó bá kọ́kọ́ wọ ilé yẹn, òun ló máa ṣe kíni o, ló máa gbé òkúta yẹn sí. Muhammadu ni ó ṣe kíni ló kọ́kọ́ wọlé. Ìgbà tí Muhammadu wọlé, wọ́n ní this is Ali Amin, the trustworthy one. Ibi tó ti ń pè ní olóòótọ́ nìyẹn o, kò ń ṣe pé bóyá wọ́n gbé ẹrù fún Muhammadu o. Muhammadu ò ṣolóòótọ́ torí arípò jalè ọ̀nà 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fẹ̀sùn olè kàn nínú Quran. Atadis. MS bàbá. A tó máa lọ síwájú sí iṣẹ́ lè bá mi pé. Wọ́n rí pé Muhammad lọ́kàn, wọ́n rí pé lọ́kàn, ipò ló lọ́kàn láti ṣe kìíní yẹn. Láti wọlé síbẹ̀. Nígbà tí gbogbo ò lè ṣe, wọ́n rí pé ló lọ́kàn ló ní gboyà.
ẹ jọ̀ọ́ ẹ bá now mi pe olówó Èkó kán lè wá máa continue kínní pé mo fẹ́ dáná mi tí dáná okay alẹ́ o. nǹkan tí mo fẹ́ káwọn èèyàn tún note ni pé òkúta tí wọ́n ti ń tí wọ́n wà ń Káàbà lénìí tí gbogbo mùsùlùmí ń forí balẹ̀ fún òkúta yẹn ti wà ń bẹ̀ wọ́n ti gbé síbẹ̀ kí ìsìláàmù tó bẹ̀rẹ̀ so táwọn mùsùlùmí bá sọ fún yín pé ẹ̀yin kan ẹ̀ ń bọgi ẹ̀ ń ṣe kinní kan ẹ sọ fún wọn pé òkúta ni wọ́n ń sìn tí wọ́n bá sọ pé òkúta kọ́ làwọn ń sìn ẹ ní kí ni òkúta yẹn ń ṣe ń bẹ̀ ṣé bó òkúta yẹn ti wà ní Káàbà kí ìsìláàmù tó bẹ̀rẹ̀ ìgbà tí wọ́n tún Káàbà kọ́ tá a kà yìí Muhammadu 35 years ni kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Allah ò tí ì gbéṣẹ́ fún gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe ń Káàbà lòun náà ń bá wọn ṣe so òkúta tí wọ́n ti ń forí balẹ̀ fún òun ni wọ́n ṣàjọ tí wọ́n fi kọ́ Káàbà òkúta dúdú tó wà ní Káàbà lénìí tí gbogbo mùsùlùmí pọ́nlá tó ń torí ẹ̀ lọ tawaf tí wọ́n ń forí balẹ̀ fún òkúta yìí ti ń wà ń bẹ̀ kí ìsìláàmù tó bẹ̀rẹ̀ paganism náà ni ìgbà tí Muhammad máa bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ ó kàn rí pákéjì ẹ̀ ó dẹ́ rí nèmú ẹ̀ ní Islam ó sọ fún wọn pé gbogbo àwọn nǹkan tí wọ́n ń pè ní Ọlọ́run yẹn gbogbo tẹ́ ń sọ yìí àwọn ará Saudi ò takò àwọn ti Nàìjíríà ló mọ̀ ń takò ìwé tẹ́ ń kọ yìí ṣé báwọn ará Saudi ló kọ wọn ò takò àwọn tibí ló mọ̀ ń takò wọ́n ti mọ kíní yẹn ju àwọn tó ní gangan lọ ẹ kọ̀ sínú ọ̀rọ̀ yìí. Tànà wọn ò mọ̀ jù lọ wọn ò fẹ́ kí àwọn èèyàn wọn lajú ni so that àwọn máa rí wọn tún jẹ àwa là ń ṣera wa àwọn kan dẹ̀ wà láàrin wa tó fẹ́ fi jagun gba ilẹ̀ wa so ìyẹn nìkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. àwọn tí mo sọ náà nìyẹn wọ́n máa ń believe pé àwọn ti mọ̀jú àwọn tó ní lọ wọ́n máa ń believe pé àwọn ti mọ̀jú wọn lọ wọ́n ń believe pé àwọn ìgbìlẹ̀ àwọn sí Islam yípa àwọn ará Saudi Islam mọ́. so mo mọ̀ pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa ẹ̀yin náà rí nǹkan tá a kà báwo lè ṣe wá sọ fún wa pé Allah tó jẹ́ òkúta nǹkan tí wọ́n kọ sára kínní tó sọ pé I am Allah the Lord of Kaaba tẹ́ ẹ bá dẹ̀ lọ wo Quran 106 verse 3. mo kí gbogbo lé o gẹ́gẹ́ bí nǹkan títa Ọlọ́run sọ ń sìn wọ́n gba làákàyè lọ́wọ́ yín wọn lè jẹ́ ká bá wọn gbé wọn lè fún yín ìwé gbèrú kẹ́ gbé bẹ̀ láéláé wọ́n dẹ̀ sọ fún yín pé àwọn fún yín ní ìwé kẹ́ máa nìṣó lálùjọ náà wọn jẹ́ kẹ́ ráyé gbé ẹ̀ láyé ẹ̀ ní nǹkan kan you don't have anything ẹ̀ lè jẹun ẹ̀ lè mú wọ́n ní ká máa kọ́ àwọn ṣiṣẹ́ wọn mú túlù wọn ṣe wọ́n dẹ̀ bá yẹ yín jẹ́ yín padà sẹ́yìn àwọn lọ wájú. ẹ̀ẹ́dẹ̀dẹ̀ ìlú ọkọ̀ fún yín wọn lè fún ìwé gbèrú láéláé ní gbogbo ọdún pátá 2 years náà fún yín ẹ̀ tó lọ sí Dubai láti 30 years ago kò tí ì níwèé kankan wọ́n sọ̀rọ̀ fún yín àwọn múlẹ̀ ayé dání tẹ́ ẹ bá gọ ẹ̀ máa gọ̀ lọ ẹ̀ ní gbọ́n láéláé.